Salam. Ọmọdé fún ẹni gúgú ẹ̀mí. Ami. Àlefa Yunusa bi. Ami. Àti gbogbo ọdún yẹ ká dárúkọ. Ẹ ṣùgbọ́n kí ẹ tó lọ síbi fífi àlefa hàn. Dàgbogbo mẹ́yẹn. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọbìnrin ṣéyìkì. Mo fẹ́ kí wọ́n kọ́kọ́ dìde kí gbogbo ayé ó kọ́kọ́ rí wọn ná. Tìjáni. Gbogbo àwọn tí wọ́n dúró yìí àwọn ọmọ bíbí àwọn ṣéyìkì ni lóbìnrin. Kí ọlọ́run wọlá gbogbo jọ̀mọ́ yìí tá à ń bẹ́mí lẹ́nìí gbogbo wọn kọ́lọ́run kó má dààmú wọn lẹ́yìn ikú bàbá. Ami. Kọ́lọ́run wọlá gbogbo iye ẹ̀yìn tẹ́ ń bẹ́mí lẹ́nìí gbogbo ẹnì kọ̀ọ̀kan wọn òun ya bàbá kọ́lọ́run má fi dààmú wọn. Ami. Ẹ jòkó. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọkùnrin ṣéyìkì tí wọ́n parapọ̀ lẹ́yìn ìdámọ̀ràn ráńpẹ́ wípé ta ló tọ́ káfíṣáàyè náà látòrí àlùfáà Ahmed Tijan. Àlùfáà Abdulhadi. Àlùfáà Abdulsalam. Àti àlùfáà Ali Sisi. Kí wọ́n dìde kí gbogbo ayé ó mọ̀ yín kí wọ́n ti mọ̀ yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kí wọ́n rí yín yàtọ̀ àlefa nìkan ni kó má dìde ẹni dé. Àwẹ́lù. Kí ọlọ́run wọlá gbogbo iye ẹ̀yìn tẹ́ ń bẹ́ ń bí lẹ́nìí. Ìmọ̀lẹ̀ bàbá ti ń bẹ lára wọn ìmọ̀lẹ̀ náà kọ́ ló ń jẹ́ ó kalẹ́ pẹ̀lú wọn. Amen. Bí ọlọ́run ti ní kí ẹ̀mí ti bàbá ogun kí ẹ̀mí ti wọn náà ogun. Amen. Ẹ jòkó lẹ̀. Rijalun na rijalun nisaun na rijalun. Kí n tó fi àlefa hàn gẹ́gẹ́ bí ìpanupọ̀ gbogbo yín. Ìṣesí ara yé ẹ̀yẹ ẹjọ́ kan lára yé ṣe. Tó bá dẹ́ pé gbogbo orú wa yìí tá à ń bẹ́ ń bí lẹ́nìí. Fáànù kò ṣiṣẹ́. Ẹ fi wọ́n lẹ̀ fi wọ́n lẹ̀ fi wọ́n lẹ̀ kó sẹ́ mọ́sá ròyé. Tó bá dẹ́ pé gbogbo àwa tá à ń bẹ́ ń bí lẹ́nìí bá a ṣe pọ̀ tó yìí la bá dúró lẹ́rìí pé àwọn ọmọ yìí ò ní dààmú wọn ní dààmú. Amen. Ṣùgbọ́n èèyàn mélòó ní sojú tí sẹ́yìn ìyẹn wá ń sọ fún gbogbo ẹ̀yìn tí ẹ jẹ́ khalifa àti gbogbo ẹ̀yìn tí ẹ jẹ́ mukadam. Ẹni bá rò wípé ṣéhùn mukadam làwárí lòun bá ṣe ó ti lọ tó bá yan lé ṣéhùn lódì tó yàn kan ṣéhùn lódì ó ṣe rẹ̀. Ilé àwọn ọlọ́run ọlọ́run kí àwọn ẹni ọlọ́run láti kọrú ilé tí wọ́n bá fẹ́ ṣùgbọ́n àwọn ẹni ọlọ́run yìí sábà ṣe bẹ́ẹ̀ torí pé ní erípa tí ni ọlọ́run ọba ń tọ́ ọ bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń kéwú lóde òní wọ́n fi tíra àwọn àgbàlagbà alẹ̀ wọn òkè ẹni ó bá fẹ́ mọ yí àpọ́nlé àáfàá kó lè ké tíra dáálíà àbí kó ké dùrẹ́ìd. Àwọn tíra míì náà ṣàpọ́nlé wọn sọ nípa àáfàá ṣùgbọ́n àwọn tíra yìí le ó ṣòro gbọ́yé ṣùgbọ́n àkọ́kọ́ ni pé kíkẹ́ rẹ̀ ó máa ń jẹ́ kí àlùbáríkà àwọn tí wọ́n ṣe ó bọ́ sára ẹni. Ọ̀rọ̀ pé à ń kéwu eré blackboard òun náà máa ń wúlò ń gbòmí ṣùgbọ́n níyì tí wọ́n mọ̀ pé àáfàá ni ọ́ lílo ọ̀rọ̀ wọn kọ̀ọ̀kan ó máa ń jẹ́ kára yí ó mọ́ni ni ipa pé àwọn tí wọ́n ṣe wọ́n ṣe Nàìjíríà wọ́n ṣe tíra
won de be lowo ba leri e won de be lowo pe gbogbo eni ti ba n ketin aye kara yi o ma gba ti e be ba lowo ti laye ri inso leyi opopopo awa ti jania bi oro ti se wa bibu so lekan ene ba ro pe sewu ti lo o na ti di sewu o na ti di gbogbo nkan ko ma ni a ti ri opopopo nkan ni poro ba se Ibrahim radiyallahu ta'ala opopopo awon ta jo lo kaula ti won lo da ka lo ra bata won de wa de won wa wa ninu ile won ra bata won ra opa won wa ni ki awon yo ma tese bo pe bata se wu ni awon ti tese bo ani adu awon o gba aniyan awon o gba sugbe ni ti se be ngbo ni o se da ola se wu mu kada wala wa o fe ko da ki kalu ko ma je o po koja kikalu ko ma ri ti e sugbe ohun ti o se loju aye e ma lo se eni ko ma lo o ba bani kan ba se ko ba soro kan niru oro ti gbogbo aye ta ti gbo yo kan gbo pa so lori television pe lagbaja puro o tori ani gba tori be gbogbo aye yin ta nbe gbogbo aye awa ta nbe pelu se o loju aye pelu gbogbo awon omo se unan ka ma be pelu won olorun o ko awon na ma se amen olorun lo ba ti ko eyan ma se olorun o ko won ma se amen olorun lo ba ti ko eyan ma se yo ko won ma se amen leyin igba to ba koko fi agbo iye saarin won ki olorun o fi agbo iye saarin won bo se fi si tiru eleyin fi rorun fun wa lati fe se yi o fi e pe adua se o ti gba gbogbo yin e to eju baba lo amen to ni se alibasi ha won wa dide opopopo awon ti soro lati kan olorun fun awon sewu ni awon omo kewu to po olorun fun awon sewu ni awon alifa to po olorun fun awon sewu ni gbogbo awon muridi to po ti emi na n benu won ke se pe mi la siwaju won eje oye yin awon ti ba je muridi mi ko se ti won o le pe mi gbogbo ta fa ara wa ko se ta le pe ra wa sewu ni opopopo awon alifa olopopopo awon asoju olopopopo awon muridi emi na wa nnu won ni ke se pe mi la siwaju won e gbo dada eni ti ba ro leyi un iro lero kan ti eni iba wi pe lati gba tolorun ti ni ki n pade sheikh n oro elomi be n le pe n wa n o si lo oruko olorun mi ti elomiin fun pe ki n ti edan wo kódà bí àwọn yẹn bá fún mi ní oru ní orúkọ ọlọ́run èmi lè mú fún ẹ pé wàhálà kan tẹ́nìkan tó kó mi sí rèé o wọ́n sì ní ọlọ́run fàlọ́ bárẹ́ kàṣíba ní wò fẹ́ pé mi ti wá rí ohun èmi nìkan kọ́ ni mo rí bẹ́ẹ̀ àwọn tí wọ́n rí bẹ́ẹ̀ pọ̀ ẹ bá wàá se mistake kẹ́ máa ma gbé káàkiri pé sẹ́wù rábìù lásìwájú èmi kọ́ lásìwájú ọmọ kéwù sẹ́wù múkàdá múlá wá lé o èmi bẹ́nu àwọn tí wọ́n mú gbálẹ́gbẹ́ wọn ẹni ó bá jẹ́ àádì mi sẹ́wù kan yóò máa jẹ́ àádì mi ẹ̀ láyéláyéláyé ni àfi tí n tí wọn ò ní gbà lójú ayé sẹ́wù bí nǹkan bá dé sẹ́wù mọ̀ tí wọn ò ní gbà ṣùgbọ́n yàtọ̀ sí yìí ẹ má rò pé mi lásìwájú mo jẹ́ síwájú lórí pọ́lìsì tèmi pọ́lìsì tèmi ni pé mi kì í báyẹn sọ̀rọ̀ ẹ̀yìn mi ò kì í báyẹn dìtẹ̀ mi ò mọ̀ yẹn bú bẹ́ẹ̀ dẹ̀ ṣe tí o dà wọ́n pé mo sọ fún un lérí pọ́lìsì tèmi nìyí o èyí tí àwọn ẹlòmíì náà ń ṣe ó wu ẹlòmíì tí wọ́n ń jọ ń ṣe é torí bẹ́ẹ̀ ẹ má jẹ́ kí n gbọ́ pé ẹ ṣé wùdà bí o ọmọ kí n wò bá lóṣò tó torí ẹ ọlọ́run ti fún bàbá ní àrólé ó fún dárólé nú àwọn ọmọ lẹ́yìn náà gbogbo ẹni tó pé ṣé wùdà ẹ máa pè tẹ́ bá ní nǹkan ṣe tí n bá rí ẹnìkan lówó ronú yín mú fàbùkù kan
ọdísì mi nìyẹn sẹ́wù mọ̀ ọdún tí n ti ń bẹ pẹ̀lú sẹ́wù kò sí olówó kan lára sẹ́wù tí mo pè sí nǹkan rí aláàjì irúṣà bíbù nìkan ló wá bí nǹkan ẹnìkan tó dẹ̀ fẹ́ ṣe wòlímà ló mú lálága ló fi wá bẹ́ẹ̀ asúmọ́ra wa débi pé kí n fa tiẹ̀ òun lójókòó yìí kò sí ẹnìkan nú olówó tí ń bẹ lára sẹ́wù tí mo pè sí nǹkan rí bẹ́ẹ̀ bá lẹ́nìkan bí nǹkan wa ẹnìyàn ló ní nǹkan ṣe ló pè ló wá kèé ṣe mi bí ẹnìkan bá wá ní sẹ́wù kú tó wá lóun fẹ́ ṣe nǹkan tó wá lèmi ló tọ́ sí tí ò sọ pé tọ́ sí abdulsalam kò sọ pé tọ́ sí adi ali tó pé mi ló tọ́ sí àbùkù ní ọkàn ẹnìkan ò lólólé ayé gbó ẹnìkan ò lè kólé ayé já àwọn ẹ̀dẹ́ nìyẹn wọ́n sì fi ẹnu tìyàn sínú ewu ni mùrídì mi tí mo jẹ́ pẹ̀lú sẹ́wù náà ni mo jẹ́ láyélẹ́ wọ́n sì máa gbìyànjú lérí nǹkan rẹ̀ tí n bá rí i pé ó yẹ kí n dá sí bí àwọn akẹ́kọ̀ọ́ bá hu kérékèré bá gbé abẹ́tí bá mọ̀ pé wọ́n ní dáhùn sẹ́wù ti mà kò ṣíṣe mi ìṣesí mi láti sẹ́wù mọ̀ kò dẹ̀ ṣíṣe ìṣesí wọn mọ̀ n sọ fún yín àwọn àfáà yìí tó yín àwọn àfáà yìí tó yín ẹ̀ndẹ́ kí wọ́n rí yín ẹ̀ndẹ́ àwọn àfáà yìí tó wọ́n tó fún yín wọ́n tó wọ́n sẹ́kù nígbà tá lè bá àwọn tí ò kéwu rárá tí wọ́n ń purọ́ fún yín bóun lọ́ sí máa fi àwọn tí ẹ̀jẹ̀ sẹ́wù ń bẹ lára wọn lẹ̀ tẹ́ẹ̀ ní wá lùbáríkà ẹ tiẹ̀ máa dá lùbáríkà bàbá wọn wò lára wọn torí bẹ́ẹ̀ mo ládùn sí eléyìí ṣé wà bíbù fẹ́ máa lọ èmi mo tó dá dúró bẹ́ẹ̀ náà ni ṣéwà ibrahim ọlọ́run pawápọ̀ ọlọ́run fúnra ìpapọ̀ tàtọ̀dọ̀ ọlọ́run ni nígbà tí wọ́n sọ fún mi pé wọ́n pè wọ́n mo ní kílẹ̀ pè wọ́n sí wọ́n ti wá sómù kódà wọn ò rí bìjòkó pẹ̀lú gbogbo wàhálà yẹn ṣéwù sàbàn àwọn ni wọ́n kó sínú kòtò ibi tẹ́ dísì kú pẹ̀lú ṣéwù ramadan tẹ́ ẹ bá wo fídíò yẹn rí mbẹ́ bí àwọn ò bá tẹ sọ̀rọ̀ mọ́ lónìí àwọn ti sọ ọ̀rọ̀ tó jọ̀rọ̀ lọ ṣéwù gàmáwí ni gbogbo wọn kò sẹ́ni tí ò sojúṣe rẹ̀ ṣùgbọ́n ẹ̀yin sọ eléyìí ẹni ó bá sọ nǹkan mí lẹ́yìn tí mo sọ yìí ẹ kúkú mọ̀ ọlọ́run ó jẹ́ kẹ́mi wo gùn fúnra wa ọlọ́run ó jẹ́ ká bára wa pẹ́ ọlọ́run ó jẹ́ ká jí sí ọlọ́run pẹ́ bí a bá ti àlífà ìtẹ́ nísìnyí gbogbo tó bá rí pòun fẹ́ àti ní gbogbo tó bá mówó wá kí wọ́n máa kọ́ síbi kan kí wọ́n kàn tán bá lè kọ ẹlòmíì náà owó tí kálukú bá mú pòun fi sàdúrà kó fi ṣe gbàdọ́ ngò fẹ́ bí wọ́n ti ṣe ṣètò owó ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n ṣe dáadáa ṣùgbọ́n kálukú yín tẹ́ ẹ ti láníyàn dáadáa ẹ má rí pé èrò pọ̀ wọn ò tiẹ̀ ní lójú tèmi bí wọn ò bá rójú tí ọlọ́run rí kálukú ṣe tiẹ̀ tọ́ ṣéwù ishaq wáàsí ò ní pọ̀ torí pé n tí wọ́n máa bẹ lọ́run fún ẹ̀dá tó jẹ́ pé bẹ́yìn ò bá ní nǹkan rẹ̀ lè bàjẹ́ òun náà ni àìfarabalẹ̀ ìjọ tó lọ́n ti da yín ọlọ́run da yín lẹ́nu tó farabalẹ̀ nínú nǹkan tó yẹ kí wọ́n máa bẹ lọ́run fún èèyàn òun ni pé kí àròyìn yóò yàn má pọ̀jù bá ròyìn ẹ má bínú ẹjọ́ pẹ́rẹ́kun tí àròyìn èèyàn bá pọ̀jù yóò sọ ní tí ò yẹ kó sọ ọlọ́run sì ní láròyé ẹ sì ní sùúrù ẹ ti sàlàyìmọ̀ ní yọ̀ọ̀dá gbogbo àwọn tí wọ́n wà pẹ̀lú yín tẹ́jàbúrò lọ́kùnrin àti lóbìnrin pàjù lọ alájà hamdala tí ọlọ́run ṣe ní àgbà tó jẹ́ pé ètò ọlọ́run ọba ló fọkùnrin sí látòrí rẹ̀ gbogbo àti gbogbo ìyàwó àlífà ẹ̀yin ni kẹ́ ẹ máa jí àlífà ṣe múkàdámọ́ láyéláyé salamu aleykum wa rahmatulah. Ya marhaban bi khalifati awali. Ya marhaban bi khalifati awali. Fa innaka khairun nas. Ya shaykhi. Khalifatullah. Khalifatu Muhammad. Fa innaka خير الناس خ...
حافظ كتاب الله محيي دين الله يا مواطن اللبي يا مؤمن التقي يا مؤسس القوي بشرك في الأيام. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن وبه نستعين. ni engba ta wa so lodo olohun oba nipa esu eni eko ti a si fi olohun bere gbogbo nti a nse ki olohun ko ba se ike ati ge fun asaju eda muhammad sallallahu alaihi wasallam ni aha gbogbo ikale molana sheikh al islam muhammad awwal awwalu walu awon oma ebi ara ati gbogbo oma keo ati muridi le kasi won ki gbogbo wa won de dupe aki gbogbo awon sewu wa ade ki gbogbo awon oba alaye gẹ́gẹ́ bí iṣẹ́ tí aran mi wọ́n ní ká wá sọ nípa ìtàn ìgbésí ayé bàbá wa sheikhul islam muhammad al-awwal awwalu àsìkò kò gbà lárúbáwá la kọ́ ṣùgbọ́n tó wà nínú lárúbáwá náà léde bàbá wa sheikhul islam ẹ bá ń pe ọ̀tọ̀ lórin ọ̀tọ̀ lórin àyìnlá àyìnlá abdullahi abdullahi tí gbogbo ayé mọ̀ sí mukaddam lawal mukaddam muhammad al-awwal ẹ bá ń pe awwalu ẹ bá ń pe awwalu awwalu ẹ bá ń pe awwalu awwalu ẹ bá ń pe awwalu awwalu bàbá wa muhammad al-awwal tí a mọ̀ sí mukaddam lawali léde bíbí wa a mọ̀ wọ́n sí láàní abdullahi láwùtọ̀ lórin àbí bàbá náà ní ìlú òmùpọ̀ kwara state ọjọ́ tó wà lákọọ́lẹ̀ gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ wípé àwọn ará jóun ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ lásìkò bíbí wọn náà máa fi ṣàpèjúwe ìgbà tí wọ́n bí wọn ṣùgbọ́n tí àwa kàn rí tó wà lákọọ́lẹ̀ òun ni ọdún 1926 but àwọn olóye wọ́n ní ṣẹlẹ̀ táwa wò yẹn ìṣẹ̀lẹ̀ 26 ìlà wa wò ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ yẹn kọ́ ìṣẹ̀lẹ̀ tó tún jù bẹ́ẹ̀ lọ ni ṣùgbọ́n èyí tí asámúdání òun ni wípé 1926 bó tiẹ̀ jẹ́ wípé ó jù bẹ́ẹ̀ lọ bàbá wa ní ìdàgbàsókè ìgbésí ayé wọn wọ́n jala kíkanjú tí ó múra ṣiṣẹ́ tó sì máa ń fẹ́ jẹ nínú ogun iṣẹ́ tó bá ṣe wọ́n ṣiṣẹ́ oko bàbá tó bí wọn wọ́n ń jẹ́ bàbá abdullahi wọ́n sì jẹ́ akọni ògbóǹtakò nínú àwọn ọdẹ kódà àwọn gan-an lolórí ọdẹ ìlú òmùpọ̀ lẹ́yìn tó jẹ́ pé bàbá yìí nígbà tó bá fẹ́ tó bá mọ̀ pé ẹ fi lúlẹ̀ fún mi a ní kí gbogbo ọdẹ yòókù kí wọ́n wọlé káfò nìkan lẹ̀ kò wá síbi tí ẹni ibi kan gbà wọlé sí ìlú àti àyíká rẹ̀ tí ò ní máa bá bàbá náà bàbá wa àyìnlá ọ̀tọ̀ lórin a máa ń kì wọ́n sí ẹlẹ́jù onígbó ńlá
nígbà tí bàbá bẹ̀rẹ̀ sí í dàgbà, ta ni bàbá bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ oko, wọ́n ń ṣiṣẹ́ akọni, bẹ́ẹ̀ náà ni bàbá ó wọlé ké o. Nítorí a gbọ́ nínú ìtàn wípé nínú oyún bàbá yìí, àwọn tí wọ́n máa ń wo nǹkan, wọ́n wo nǹkan nígbà tí ìyá sọ pé tí mo máa ń rí mọ̀ jù mí lọ. Nígbà tí wọ́n wá wò ó, wọ́n wá sọ fún bàbá pé ọmọ tẹ́ bí yìí o, àgé ló ń bá ló ń gbé bọ̀ wá sáyé, àgé àlùwàlà ló ń gbé bọ̀ wá sí ayé. Bó bá dáyé ìtẹ́yìn bá ń ṣe tí tó yàtọ̀ sí láìláì ìlàlá Muhammadu Rasulullah, kò ní bá yín ṣe o, ẹ sì mọ̀ pé sídìí ẹ̀. Bàbá bẹ̀rẹ̀ kéwú, àáfà àwọn àkọ́kọ́ ni bàbá wa Salahuddin Aniyalana ní ilé nànà. Bá tẹ̀síwájú nínú ìgbésí ayé wọn, ṣe ìrìn àjò wá sílùú Èkó. Wọn ò dẹ̀ tí ìtẹ́ni, wọn ò tí ìdẹni tó ní aya nílé. Wọ́n fẹ́yàwó ní ọdún 1952 sí 53. Wọ́n tẹ̀síwájú, wọ́n ń ṣòwò, wọ́n dẹ̀ ń kó. Ìgbà tí wọ́n dẹ̀kọ́, wọ́n bọ́ sí ọ̀dọ̀ bàbá wa Muhammad Aminu bàbá àta, bàbá tí gbogbo ayé mọ̀ sí bàbá wa Aminu bàbá àta. Lẹ́yìn ìgbà tí bàbá wa bàbá àta tí wọ́n papòdà, bàbá bọ́ sí ọ̀dọ̀ bàbá wa Sheu Umaru Agbaji. Bàbá tún bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú, wọ́n tún pàdé bàbá wa Sheu Umaru Falake, jẹ́ ara ọmọlu Kánù ní Èkó nbí náà ti pàdé pẹ̀lú wọn. Báyìí oní bàbá wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe ìgbésí ayé wọn. Ṣùgbọ́n kí wọ́n tó pàdé bàbá wa Umaru Falake, bàbá ti kọ́kọ́ ṣe wírìdì, wọ́n sì gba ọwọ́ wírìdì lọ́dọ̀ bàbá wa Bala Arabi tẹ́ jẹ́ Mukadam Awusa Tijaniya ní Èkó ní 1941. Lẹ́yìn ìgbà tí wọ́n pàdé pẹ̀lú bàbá wa Umaru Falake, wọ́n ṣe tajdid, ìyẹn ni iṣẹ́ ọwọ́ lọ́tún. Wọ́n ṣe ìyẹn jẹ́ 1951. Àtọ̀dọ̀ bàbá wa Umaru Falake, ìní bàbá wa ìní wọ́n ti pàdé pẹ̀lú bàbá Mawlana Sheikh Ibrahim Yes. Wọ́n pàdé pẹ̀lú bàbá wa Ibrahim Yes ní ọdún 1953. Ìgbà yẹn ni bàbá wa Mawlana Sheikh Ibrahim Yes ò ní wọ́n kọ́kọ́ fún bàbá ní ìjáàsà wípé mo yọ̀ǹda fún ẹ, mo fún ẹ ní láísẹ̀nsì píwọ náà kó o máa tọ́ èèyàn sójú ọ̀nà àwọn ẹni Ọlọ́run. Ó wá wà fá bẹ́ẹ̀, wọ́n ṣèrìn àjò mímọ́ lọ sí Kaola ní 1959. Wọ́n dẹ̀ ṣe hájì àkọ́kọ́ ní 1958. Láti 1958, bí bàbá ṣe dúró lórí ọ̀rọ̀ aṣáájú ẹ̀dá Muhammad wípé inna allaha yuhibbu ahadakum an yakula min amali yadihi, wípé Ọlọ́run fẹ́ pé ẹnikẹ́ni nínú yín ìtò nífẹ̀ẹ́ sí jù ni wípé oògùn àtàrà oògùn yín ìníkẹ́ ti máa jẹ. Bàbá ń kéwú, bàbá ń kọ́yàn ní kéwú, bàbá ń ṣe wáàsí, bẹ́ẹ̀ sì ni bàbá tún ń ṣòwò kí bàbá ó má jẹ haramu. Bí bàbá ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn ní gbígbésí ayé bàbá wa ti ṣe ń lọ nìyẹn. Láti 1958
ìgbà yẹn náà wá ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe agbátẹrù mímọ́ kó àwọn èèyàn lọ sí Mecca lọ ṣe iṣẹ́ hajj. Wọ́n ṣe léyìí fa títí di 1979. Bí bàbá wa bí wọ́n ti ṣe lo ìgbésí ayé wọn nìyẹn. Àsìkò tí wọ́n ń ṣeṣẹ́ hajj àárín ìgbà yẹn náà ni bàbá wa Mawlana Sheikh Ibrahim Yaz wọ́n fún wọn ní license ìjáza wàsíkà wípé mo ríṣẹ́ tó ń ṣe èmi náà sì fara mọ́ fún ẹ, mo sì sọ fún gbogbo, mo sì ń pa gbogbo mùrídì mi láṣẹ níbikíbi tí wọ́n bá wà pàápàá nílẹ̀ Nàìjíríà wípé kí wọ́n máa gbárùkù tiẹ̀. Gbogbo ẹni tó bá bẹ́ẹ̀ ṣe èmi Sheikh Ibrahim ló bá ṣe. Gbogbo ẹni tó bá tẹ̀lé ẹ lọ sí hajj èmi Sheikh Ibrahim ló tẹ̀lé lọ sí hajj. So bí bàbá tún ṣe túbọ̀ múra sí iṣẹ́ hajj nìyẹn nígbà tí àṣẹ ọ̀gá rẹ̀ tó tún ti wọ̀ ọ́. Bàbá wa ṣe fa títí di 1979. Ìgbà tó di 1979 ìní Mawlana Sheikh Ibrahim Yaz ni wọ́n sọ fún bàbá wípé tọ́ ibi tó ṣe agbátẹrù ṣe hajj dé yìí ó kárẹ̀ ọmọ rere ní ẹ lọ́dọ̀ mi, ṣùgbọ́n láti ìsìn lọ lẹ́yìn 79 mo fẹ́ kó o ju ìgbésí ayé rẹ yòókù lẹ̀ kó o jókòó láti máa tọ́ àwọn èèyàn sí tọ́lọ́hún má pa nkankan mi pọ̀ mọ́mọ́. Ìdí nìyẹn tí bàbá fi fi ṣe à ń gbèrò Mecca à ń gbèrò hajj sílẹ̀ tí bàbá wa di tó wá fírí ara wọn fún iṣẹ́ Ọlọ́run pátápátá porongodo. Àárín yìí àsìkò gbà wá ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀yàmọ̀yàn àwọn èèyàn ńlá ńlá tí wọ́n mọ bàbá ságbèrò nígbà tó wá di wípé wọ́n tún wá rí bàbá wípé ó jókòó ti Ọlọ́run tí wọ́n wá bẹ̀rẹ̀ sí rí àwọn èèmọ̀ ẹlòmíín bẹ̀rẹ̀ pé ìyẹn ni pé Mukadam Lawal àáfà ńlá ní báyìí. So bí bàbá ṣe lo ìgbésí ayé wọn nìyẹn pẹ̀lú àṣẹ. Bàbá wa ò wá jókòó sí Nàìjíríà nìkan, wọ́n káàkiri gbogbo ayé láti jíṣẹ́ Ọlọ́run. Ó bẹ̀rẹ̀ láti West Africa, Benin Republic, Togo, Niger, Ghana, Sierra Leone, Guinea-Bissau, Guinea-Conakry, títí lọ bẹ́ẹ̀ Senegal, lọ Mauritania. Bẹ́ẹ̀ náà wá ni wọ́n bẹ̀rẹ̀ sí tọ́ ilẹ̀ Lárúbáwá ti Saudi oníye, Jordan ní Urdun kò níye, tẹ́ bá ń gbé yẹn ní Alhaji Kudus bàbá wa Sheikhul Islam Kadam Muhammadul Awwal Awwalila àwọn náà jẹ́ kẹta lè máa pè ní Hajj Kudus nítorí àìmọye ìgbà ni wọ́n lọ sí Jerusalem kó tó di 1967. Bí bàbá ṣe lò gbèsè ayé wọn ni bẹ́ẹ̀ náà wá ní gbogbo ilẹ̀ Lárúbáwá dé Morocco. Bàbá sì jẹ́ ẹni tó ṣe wípé àwọn náà wọ́n dá sí ọ̀rọ̀ mùsùlùmí àgbáyé Muslim World League ní Mecca. Bàbá máa ń bá wọn pé àpéjọ àgbáyé fún gbogbo Sufi ní Morocco ní 1985 bàbá iná fi so lórí gbogbo ẹni tó wà ní Nàìjíríà. Ní 1986 àpéjọ tí wọ́n pè fún ìrántí bàbá tó bí Mawlana Sheikh Ibrahim Yaz ní ilẹ̀ Senegal
baba jẹ ogbontagi ẹni tí wọn pè ní àlejò ìjoko bó ti ayẹ kó nílé ni wọn ní 1989 baba ọba morocco àná ó pè wọn sí ìdánilẹ́kọ̀ọ́ tí ọba náà máa ń ṣe ní pálásì rẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ ramadan. Bákan náà 1992 títí tó fi di pé bàbá yọ̀ǹda wọ́n ń pe bàbá kódà títí tó fi tọdún tó kọjá ni wọ́n ì pe bàbá. Bàbá jẹ́ ẹni tó ṣe wípé ó rìn káàkiri àgbáyé ó sì dá sí gbogbo ìdàgbàsókè islam àti ọmọ ènìyàn. Àní lọ jù báyẹn lọ lágbẹ̀rìn. Lẹ́yìn eléyìí bàbá tún jẹ́ prolific writers. Bàbá kọ ìwé púpọ̀ nípa ètò tí islam fi lélẹ̀ gẹ́gẹ́ bí ìmáàmù malik ti ṣe sọ. Bákan náà bàbá ṣe tíra tá a pè ní tààmùlátú kúrẹ àníyà eléyìí ni ìdúró ìrorí sí àwọn ẹ̀kọ́ tí kùránì kọ́ ni. Bákan náà bàbá tún ṣe tíra kan tá a pè ní alì istikọ́mà òní bí èèyàn ti ṣe é dúró bí ẹ ṣe lè pèèyàn lọ́mọlúàbí. Lẹ́yìn yẹn bàbá ṣe tíra nípa àṣàkà bàbá ṣe ní tíra nípa bá a ṣe pin ogun. So eléyìí ó jẹ́ ṣókí tá a lè sọ nípa bàbá wa nítorí àsìkò. Bàbá wa láwọn ọmọ akẹ́wù tó pọ̀ láwọn tí wọ́n jáde ní abẹ́ bàbá. Alákọ̀ọ́kọ́ bàbá wa ṣe usmanu ajao bàbá wa isa bakr akolade bàbá wa ibrahim abbas ọ̀rọ̀kú jero bàbá usmanu junaid bàbá wa abdulrauf abubakar bàbá wa ṣe muhammadu rabiu àti ọmọ yín tó ń sọ nípa ìtẹ̀gbẹ́sẹ̀ ayé dr murtada buseri bẹ́ẹ̀ lọ àfọwà isa sidi ọlọ́kànrin ṣe ò wá yusuf banji alfalaki bàbá ní ká máa kà á mélòó la fẹ́ kà wà í ta udú ní mọ́tàláhí látú suha. sumasalatu alalmukhtar fil azali ajaban li hadha imam ad-din fi adlin thumma fasahatuhu ahlan min al-asali ذا شيخ برهامك ولاهي نسبته مجاهد في سبيل الله من جملي له فنون العلوم في فهامته إن الفصاحة لغير شيخنا حنزلي من شاء علما مفيدا في دنا ليكم إلى الإمام فهيم الحكم لا أزلي wa bàbá ṣe kọ̀sídà yìí wọ́n wá parí ẹ̀ síbi wípé sọlẹ̀ alẹ́ ìsọlátù wàsálàmà kádà wàsàbẹ̀hù rahmanu tábì ilmìlálì wàsálàláhu aláṣẹ́yìdínà muhammad wa alihi wa sahbi wasallam. Bí bàbá bí wọ́n ti ṣe lo ìgbésí ayé wọn nìyẹn nínú ìgbésí ayé náà orin yìí wọ́n fi júwe bàbá wa Mawlana Sheikh Barham Yass sí gbogbo ayé. Bàbá wa náà kí Ọlọ́run kó wọn láwọn àáfàá wọn Mawlana Sheikh Barham Yass bàbá wa Mawlana Sheikh Ahmed Tijani bàbá wa aṣáájú gbogbo ayé Sayyidina Muhammad sallallahu alayhi wa sallam kó bá wa gba àbọ̀ bàbá náà kọlọ́hún kó sì mẹ́jẹ̀ kẹ́yìn wọn ó bàjẹ́. subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.